Jésù bú jáde nínú agbára rẹ̀. Jésù bú jáde nínú ògo rẹ̀. Jésù bú jáde nínú ẹwà rẹ̀. Ṣèyanu ńlá dájú ti ọ̀tá. Sọ̀mọ̀tádòfò. Ṣèyanu Ọlọ́run alààyè. Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní wá, ẹni tó mọ̀ wá, ọba tó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo, ẹlẹ́rù níyìn. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti Ọlọ́run fún wa lónìí láti mọ ojúbọ rẹ̀. Olúwa mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi, èyí tí mo sì wá síwájú ìwọ Ọlọ́run. Olúwa mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi, èyí tí mo fi mọ ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ń bá wa ṣe, ọba tó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo. Jésù gbọpẹ́ mi. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ó mọ̀ ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó mọ̀ ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó mọ̀ ṣe. Ẹni tó ń ṣe ó mọ̀ ṣe. Ẹni tó ń bá wa ṣe ó mọ̀ ṣe. Ọba tó dúró tì mí. Ọba tó dúró tì mí, tó dúró ti ayé mi, tó dúró ti ayé àwọn ọmọ mi. Jésù ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣe o. Ẹni tó bẹ́ẹ̀ ó ṣe. Ẹni tó ní agbára ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú bàbá, níwájú ẹlẹ́dàá wa yìí kí o ṣe o. Olúwa ó ṣe o. Olúwa ó ṣe o. Olúwa ó ṣe o. Olúwa ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ó ṣe ní gbogbo ọ̀nà mo fi mọ́pẹ́ wá o. Ní gbogbo ọ̀nà mo fi mú ìyìn wá. Ní gbogbo ọ̀nà mo fi mú ọpẹ́ wá o. Ní gbogbo ọ̀nà mo fi mú ìyìn wá fún ìwọ Ọlọ́run. Tí ò bá ṣe pé o wà nípa tèmi, bí ò bá ṣe pé o wà nípa ti ayé mi, bí ò bá ṣe pé o wà nípa ti ayé àwọn ọmọ mi, kí ni ìbá máa wí Ọlọ́run alààyè? Ọba tó ń bọ́ ọ ṣe, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó ṣe o. Alágbára ni ọ́, ẹlẹ́rù ni ọ́, Ọlọ́run ni ọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, fẹ̀mí ìmoore hàn kó o ṣe, o ṣe, o ṣe, o ṣe o. O ṣe Ọlọ́run ìgbàlà, o ṣe Ọlọ́run ìwòsàn, o ṣe Ọlọ́run tó ní agbára lọ́wọ́, ọba tó ní gbogbo ipá lọ́wọ́, tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Jésù ó ṣe, Jésù ó ṣe, Jésù ó ṣe, Jésù ó ṣe, Jésù ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ó ṣe, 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 Olúwa ó ṣe. Ọlọ́run ìyanu ó ṣe, Ọlọ́run ìyanu ó ṣe, Ọlọ́run ìyanu ó ṣe, Ọlọ́run ìyanu ó ṣe, Ọlọ́run ìyanu ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń bọ́ ọ ṣe. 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 Ọba tó dá ọ sí, ọba tó dá ọ sí, tó dá ayé rẹ sí, ọba tó dá ọ̀nà rẹ sí, ọba tó dá iṣẹ́ rẹ sí, ọba tó dá ayé àwọn ọmọ rẹ sí. Ọlọ́run ìgbà ló máa ṣe. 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 Jésù ó ṣe. Ní gbogbo ọ̀nà ló ti ṣe. Ní gbogbo ọ̀nà ló ti ṣe. Nínú ayé mi ó ṣe. Nínú ayé mi ó ṣe. Nínú ayé mi ó ṣe. Olùgbà ló ṣe. Ní orúkọ Jésù ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ó máa ṣe. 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 Nínú ayé mi ó ṣe. Nínú ayé mi ó ṣe. Bàbá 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 ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní gbogbo ipá lọ. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò jójú tì ọ́. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ọlọ́run mo dúpẹ́, mo mọ orí rẹ wọ Ọlọ́run. Mo mọ orí rẹ Jésù. Mo mọ orí ìwọ Ọlọ́run. Mo mọ orí ìwọ Jésù. Lórí ayé mi mo mọ orí. Lórí ayé àwọn ọmọ mi mo mọ orí. Mo mọ orí ní gbogbo ọ̀nà. Mo mọ orí rẹ wò. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Mo mọ orí rẹ.
Ọlọ́run tó pọ̀ nípa tí agbára mo mọ orí rẹ̀ olùgbà ló ṣe olùgbà ló ṣe olùgbà ló ṣe olùgbà ló ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ̀mí ìmoore hàn Jésù ṣe Jésù ṣe ọba tó dá ọ sí ọba tó dá ọ sí ọba tó jẹ́ káyé mú ọ lẹ́rù ní orúkọ Jésù Olúwa máa ṣe Olúwa ṣe olùgbà ló ṣe olùgbà ló ṣe kí ni fi san orí rẹ̀ kí ni fi san orí àánú èyí tí wọ́n Ọlọ́run ní sí ayé mi orí ọ̀fẹ́ èyí tí mo rí gbà ní gbogbo ìgbà nípa jíjẹ ní mímu ni Ọlọ́run ní ń bọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ olùgbà ló ṣe olùgbà ló ṣe bá mi ò mọ̀ ṣe o bá mi ò mọ̀ ṣe o Ọlọ́run ìyanu ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò lè rí mìíràn gbà lọ́wọ́ rẹ̀ lónìí Ọlọ́run ó ṣe akọ́dá yóò ṣe o akọ́dá yóò ṣe o akọ́dá yóò ṣe o bàbá Jésù máa ṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó ṣeun bàbá bàbá ó máa ṣe Jésù ó ṣeun ẹlẹ́dàá mi ó ṣeun bàbá bàbá ó ṣeun bàbá bàbá ó máa ṣe ó ṣeun Ọlọ́run mi bàbá ó ṣeun bàbá bàbá ó máa ṣe Jésù ṣeun Ọlọ́run mi ó ṣeun bàbá bàbá ṣeun bàbá.
yọ̀ lónìí tí ó fi wà láàyè kò ṣe nípa agbára rẹ̀ torí pé Ọlọ́run alààyè ló pa ọ́ mọ́, ọba tí ò jẹ́ kí ibi ọ̀tá èròǹgbà wọn láyé kó wá sí ìmúṣẹ. Olúwa mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún mi, dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ayé mi. Jésù o mà ṣeun o, Jésù o mà ṣeun o, Jésù o mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mo dúpẹ́ ní gbogbo ọ̀nà, mo fi dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Bàbá mo mọ oore ìwọ Ọlọ́run lónìí. Bàbá mo mọ oore ìwọ Ọlọ́run ní ọ̀nà mi lónìí. Bàbá mo mọ oore ìwọ Ọlọ́run nínú ayé àwọn ọmọ mi lónìí. Bàbá mo mọ oore rẹ o, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára o ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára o ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára o ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára o mọ̀ ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, o mọ̀ ṣe ní gbogbo ọ̀nà, o mọ̀ ṣe ní gbogbo ọ̀nà. Ọba tó ń bá mi ṣe, ọba tó ń bá mi ṣe, ọba tó ń bá ọ gbé ẹrù rẹ láyé, ọba tó ń bọ̀ gbé ẹrù rẹ. Olùgbà ló ṣe, Olùgbà ló ṣe, Olùgbà ló ṣe, Olùgbà ló ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi ni bàbá, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ìran mi ni bàbá tí ò ń jẹ́ kí n rí ọ lónìí, Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ mi ni tí ò ń jẹ́ kí n kó fara rẹ̀ hàn, mo fẹ́ rí ọ bàbá, mo fẹ́ rí ọ nú agbára rẹ. Ọlọ́run mo fẹ́ rí ọ nú ògo rẹ lónìí. Bá gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi tí ò ní jẹ́ kí n rí ọ, bá gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá, Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Ẹ̀ṣẹ̀ mi lórúkọ Jésù má jẹ́ ó dènà mi lónìí. Ẹ̀ṣẹ̀ mi lórúkọ Jésù má jẹ́ ó yí àdúrà mi dànù. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Mo mọra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Jésù mo mọra mi lónìí pé mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Mo mọra mi lónìí pé mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ ìwọ Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́ dáríjì. Olúwa dárí àṣírídì mi jì mí. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Jésù fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá èyí tí ò ní jẹ́ kí n rí ọ, tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run kó farahàn. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá èyí tí ò ní jẹ́ kó bú jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá èyí tí ò ní jẹ́ kó ṣàánú fún mi. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí parẹ́. Bàbá pẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Bàbá pẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Bàbá pẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo àbàwọ́n mi ní orúkọ Jésù. Gbogbo àbàwọ́n mi tí ò ní jẹ́ kí n rí àánú gbà. Gbogbo àbàwọ́n mi níwájú ìwọ Ọlọ́run tí ò ní jẹ́ kó ṣe mí lóore. Ọlọ́run gbàdúrà kí Jésù kó dáríjì ọ. Aláàánú ni. Olúwa dáríjì mi o. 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 Gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ọ. Gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ọ. Gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ọ. Olúwa dáríjì mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa rì mí sínú bú ẹ̀jẹ̀ Jésù. Olúwa rì mí sínú bú ẹ̀jẹ̀ rẹ. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ọlọ́run ó gbàdúrà níbi kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Ọlọ́run jọ̀ọ́ fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo ohun tí ayé ti fi sí mi lára, gbogbo ohun tí ọ̀tá ti fi sí ọ̀nà mi, ètò ti fi sínú ayé mi tí ò jẹ́ kí n rẹ́ láàánú, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Ó yẹ ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nígbà tí a gbà lọ́wọ́lọ́wọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá. Lọ́wọ́lọ́wọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá. Lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá. Ọmọ Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ọmọ Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ọmọ Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lọ́wọ́. Ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lọ́wọ́. Ọmọ Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lọ́wọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ní orúkọ Jésù.
ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí bàbá ó yá lórúkọ Jésù Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù ní orúkọ Jésù olùwàlà Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ọmọ Ọlọ́run gbàdúrà kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́ ní orúkọ Jésù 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 olùgbàlà Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ẹ̀jẹ̀ Jésù wí ayé mi lónìí bàbá Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wí ayé mi Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wí ọ̀nà mi Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wí ẹ̀ṣẹ̀ mi gbàdúrà ẹ̀jẹ̀ Jésù wí ayé mi lónìí ní orúkọ Jésù Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wí ọ̀nà mi Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé àwọn ọmọ mi ọmọ Ọlọ́run gbàdúrà o jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó wí ayé rẹ lónìí gbogbo àbàwọ́n ní orúkọ Jésù Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí ẹ̀jẹ̀ Jésù wẹ̀ orí mi lónìí ní orúkọ Jésù ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́ kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé rẹ̀ gbàdúrà kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà rẹ̀ lónìí olùgbàlà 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 Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí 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 gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó gbàdúrà Ọlọ́run àtúnṣe ó yá ní kíákíá ní wéréwéré ní orúkọ Jésù gbé àti ṣe àtúnṣe nínú ayé mi Ọlọ́run àtúnṣe ó yá kíákíá ní wéréwéré ní orúkọ Jésù ṣe àtúnṣe ńlá nínú ayé mi ó yá Ọlọ́run àtúnṣe ó yá ní kíákíá ní wéréwéré ó yá ṣe àtúnṣe ńlá nínú ayé mi Ọlọ́run àtúnṣe ní kíákíá ní wéréwéré Olúwa ṣe àtúnṣe nínú ayé mi ọmọ Ọlọ́run gbàdúrà o pé kí Ọlọ́run kó ṣe àtúnṣe nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́ ó yá bàbá bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ayé mi lónìí ó yá bẹ̀rẹ̀ sí ṣe ọmọ Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ńlá nínú ayé rẹ ó yá Ọlọ́run àtúnṣe ó yá bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ńlá nínú ayé mi lónìí ní orúkọ Jésù ó yá ṣe àtúnṣe nínú ọ̀nà mi ó yá ṣe àtúnṣe nínú ayé àwọn ọmọ mi ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó ṣe àtúnṣe ńlá nínú ayé rẹ ní kíákíá olùgbàlà ṣe àtúnṣe ní orúkọ Jésù ó yá bẹ̀rẹ̀ ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ àtúnṣe nínú ayé rẹ lónìí ó yá Olúwa ṣe àtúnṣe ńlá o ní orúkọ Jésù nínú ayé àwọn ọmọ mi ó yá bẹ̀rẹ̀ àtúnṣe Ọlọ́run àtúnṣe ní orúkọ Jésù ṣe àtúnṣe ńlá nínú ayé mi ọmọ Ọlọ́run gbàdúrà pé kí Jésù kó bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ayé rẹ lónìí Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá ní orúkọ Jésù ó yá gbàdúrà kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ àtúnṣe nínú ayé rẹ lónìí Olúwa ṣe àtúnṣe ńlá nínú ayé mi Olúwa ṣe àtúnṣe ńlá nínú ayé àwọn ọmọ mi Olúwa ṣe àtúnṣe ńlá nínú àna mi gbogbo ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù Ọlọ́run tó pọ̀ nípa àti agbára Olúwa ṣe àtúnṣe ńlá nínú ayé mi ó yá ṣe àtúnṣe ńlá nínú ayé àwọn ọmọ mi nínú ọ̀nà mi lónìí Olúwa ṣe àtúnṣe ní orúkọ Jésù gbàdúrà kí Ọlọ́run kó ṣe àtúnṣe nínú ayé rẹ lónìí ó yá bẹ̀rẹ̀ àtúnṣe ńlá o nínú ayé mi lónìí ó yá bẹ̀rẹ̀ àtúnṣe ńlá o ó yá nínú ayé mi lónìí ó yá bẹ̀rẹ̀ àtúnṣe ńlá o ó yá nínú ọ̀nà mi lónìí ó yá bẹ̀rẹ̀ àtúnṣe ńlá o ó yá lórí mi lónìí ó yá bẹ̀rẹ̀ àtúnṣe ńlá o nínú ayé àwọn ọmọ mi ó yá bẹ̀rẹ̀ àtúnṣe ńlá o nínú ọ̀nà mi gbogbo ó yá bẹ̀rẹ̀ àtúnṣe ńlá o ní orúkọ Jésù ó yá Ọlọ́run tó pọ̀ nípa àtẹ́gbà olùgbàlà ó yá bẹ̀rẹ̀ àtúnṣe nínú ayé mi àtúnṣe ńlá ó yá ṣe o olùgbàlà ṣe olùgbàlà ṣe olùgbàlà ṣe olùgbàlà ṣe olùgbàlà ṣe gbàdúrà kọ́lọ́run kó ṣe àtúnṣe ńlá nínú ayé rẹ lónìí kó bẹ̀rẹ̀ àtúnṣe kó náwó agbára kó bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ńlá nínú ayé rẹ nínú ayé àwọn ọmọ rẹ Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ayé mi lónìí Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ayé mi lónìí Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ọ̀nà mi lónìí Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ayé mi lónìí Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá gbàdúrà kọ́lọ́run kó ṣe àtúnṣe nínú ayé rẹ Olúwa ṣe àtúnṣe nínú ayé mi ṣe àtúnṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó gbàdúrà Ọlọ́run mo gbé ayé mi dé gbogbo tó ń dà mí láàmú gbogbo tó ń yọ mí lẹ́nu
lónìí lórúkọ Jésù Kristi Olúwa ṣẹ́gun rẹ̀ fún mi. Olùdáǹdè mi dá mi nídè o, olùgbàlà mi gbà mí là, olùwòsàn mi wò mí sàn. Ìwọ ni mo gbẹ́kẹ̀lé o. Gbàdúrà pé kí olùdáǹdè rẹ kó dá ọ nídè lónìí, kó olùgbàlà rẹ kó gbọ́ ọ là. Ọlọ́run gbàdúrà o ní orúkọ Jésù. Ó yẹ Ọlọ́run tó pọ̀ ní pátágbà lónìí kí olùdáǹdè mi kó dá mi nídè ní orúkọ Jésù. Olùgbàlà mi kó gbà mí là. Ọlọ́run gbà mí là tọmọtọmọ. Ọlọ́run gbà mí là tọmọtọmọ. Ọlọ́run gbà mí là tọkọtọkọ. Olùgbàlà gbà mí là lónìí. Gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ ọ là. Gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ ọ là. Olùgbàlà gbà mí là. Olùgbàlà gbà mí là lórúkọ Jésù. Gbà mí là. Ọlọ́run gbàdúrà pé kí Ọlọ́run kó gbọ́ ọ là ní orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó gbọ́ ọ là. Olùgbàlà gbà mí là lónìí ní orúkọ Jésù. Gbà mí là lónìí. Ọlọ́run gbàdúrà pé kí Ọlọ́run kó gbọ́ ọ là. Tọmọtọmọ kó gbọ́ ọ là ní orúkọ Jésù. Gba àwọn èèyàn yìí là bàbá. Ó yá gbà wọ́n là. Ṣèyanu ńlá nú ayé wọn. Ó yá bẹ̀rẹ̀ kíákíá. Ọlọ́run tó pọ̀ ní pátágbà. Ó yá bẹ̀rẹ̀ kíákíá. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ó yá bẹ̀rẹ̀ kíákíá ní orúkọ Jésù. Nú ayé àwọn èèyàn yìí. Ó yá bẹ̀rẹ̀ kíákíá ní orúkọ Jésù. Nú ayé àwọn èèyàn yìí. Ó yá bẹ̀rẹ̀ kíákíá ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ kíákíá ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ kíákíá. Ó yá ṣàtúnṣe ńlá. Ó yá ṣàtúnṣe ńlá. Ó yá ṣàtúnṣe ńlá. Ó yá ṣàtúnṣe ńlá ní orúkọ Jésù. Ó yá ṣàtúnṣe ńlá. Ó yá ṣàtúnṣe ńlá. Ọlọ́run tó pọ̀ ní pátágbà. Àtúnṣe ńlá ìtayórí ó yá bẹ̀rẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Àtúnṣe ńlá tayórí ó yá bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Àtúnṣe tayórí ní orúkọ Jésù ó yá bẹ̀rẹ̀ nínú ayé àwọn èèyàn yìí ní kíákíá bẹ̀rẹ̀. Ọlọ́run tó pọ̀ ní pátágbà ó yá bẹ̀rẹ̀. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ó yá bẹ̀rẹ̀ ní kíákíá. Ọmọ Ọlọ́run gbàdúrà. Gbàdúrà kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ yanu nínú ayé rẹ̀. Gbàdúrà kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ yanu nínú ayé rẹ̀. Gbàdúrà kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ nínú ayé ọ̀nà rẹ̀. Olúwa bẹ̀rẹ̀ yanu rẹ̀ nínú ayé mi bẹ̀rẹ̀. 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 Nínú ilé mi bẹ̀rẹ̀. Lórí mi bẹ̀rẹ̀. Ó yá bẹ̀rẹ̀ kíákíá. Ọlọ́run tó pọ̀ ní pátágbà ó yá bẹ̀rẹ̀ kíákíá ní orúkọ Jésù. Ó yá gbàdúrà ní orúkọ Jésù kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ ìyanu, kó bẹ̀rẹ̀ àṣeyọrí ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó ṣe tiẹ̀ tí láti tán lónìí. Àṣeparí kí Ọlọ́run kó ṣe tiẹ̀. Ó yá gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run bẹ̀rẹ̀ ìyanu rẹ̀ lórí mi lónìí ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ ìyanu rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó gbàdúrà. Olúwa má jẹ́ ìyà jẹ mí. Olúwa má jẹ́ ìyà jẹ ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà o. Olúwa má jẹ́ kí ìyà jẹ mí láyé. Olúwa má jẹ́ kí ìyà jẹ mí. Má jẹ́ kí ọ̀tá kó fìyà jẹ mí. Má jẹ́ kí èṣù kó fìyà jẹ ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà o. Ọlọ́run jọ̀ọ́ mo bẹ̀ ọ́. Má jẹ́ lórúkọ Jésù. Má jẹ́ ìyà jẹ mí Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Olúwa má jẹ́ kí ìyà jẹ mí ní orúkọ Jésù. Ìyà má jẹ́ ó jẹ ayé mi. Ìyà má jẹ́ ó jẹ àwọn ọmọ mi. Ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbàdúrà kí Sátánì má ṣe fìyà jẹ ọ́ ní orúkọ Jésù. Gbàdúrà kí Sátánì má ṣe fìyà jẹ ọmọ rẹ̀ ní orúkọ Jésù. Olúwa Sátánì má jẹ́ ó fìyà jẹ mí. Má gba Sátánì láyè láti fìyà jẹ ní Ọlọ́run alààyè. Ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbàdúrà Sátánì má jẹ́ ó fìyà jẹ mí ní orúkọ Jésù. Ẹni bí ni má jẹ́ ó fìyà jẹ mí. Gbàdúrà kó fọ̀rọ̀ ẹ lọ́rùn ní orúkọ Jésù. Ó yá gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run o jẹ́ kádúrà mi gbà. Olúwa má jẹ́ kéṣù fìyà jẹ mí láyé. Dúrà mi gbà. Olúwa bàbá jẹ́ kádúrà mi gbà. Olúwa jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run má jẹ́ kí èṣù fìyà jẹ mí. Jẹ́ kádúrà mi gbà.
kábíyèsí jẹ́ kádùrá mi gbà bàbá Olúwa óyá óyá jẹ́ kádùrá mi gbà óyá Olúwa òbí bàbá jẹ́ kádùrá mi gbà ọmọ Ọlọ́run gbàdúrà rátátá jẹ́ kádùrá mi gbà Olúwa bàbá jẹ́ kádùrá mi gbà Olúwa kíákíá jẹ́ kádùrá mi gbà ọmọ Ọlọ́run fẹ́ nu ara rẹ wí jẹ́ kádùrá mi gbà tata kíra kàtàtà jẹ́ kádùrá wa gbà Olúwa Jésù máa fi àjẹ mi dádùrá mi gbà Olúwa kílè ní má bàa sọnù yà mí gbà Olúwa kílè láyọ̀ jẹ́ kádùrá mi gbà Ọlọ́run mo wí tèmi náà jẹ́ kádùrá mi gbà Olúwa óyá jẹ́ kádùrá mi gbà Olúwa kábíyèsí jẹ́ kádùrá mi gbà Olúwa óyá jẹ́ kádùrá mi gbà Olúwa jẹ́ kádùrá mi gbà Olúwa óyá jẹ́ kádùrá mi gbà Olúwa dá mi lóhùn níbi àyè ńlá lórúkọ Jésù óyá dá mi lóhùn ọ̀rọ̀ mi jó ní ìyanjú ayé mi kó gbójútù ó di dandan ni ó dandan kó o ṣe ìyá àdúrà mi kó gbà ó dandan káyé kí oríire inú ọdún ìṣẹ́ ó dandan kó o dá ẹ̀tọ́ mi padà fún mi Ọlọ́run gbàdúrà àdúrà mi jó gbà Ọlọ́run ìṣùmọ́jò fìyà jẹ ayé mi akólẹ́rú ènìyàn amọ̀lẹ́rú mọ́jò kó ayé mi lẹ́rú mà adójútì ènìyàn àmọ́ ẹlẹ́gàn ènìyàn lórúkọ Jésù mọ́jọ́ ṣẹ̀gùn ayé mi mà Ọlọ́run gbàdúrà bí kí àdúrà rẹ kó gbà lónìí Ọlọ́run jọ óyá ọmọ Ọlọ́run gbàdúrà olùgbàlà àdúrà mi jó gbà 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 ní orúkọ Jésù àdúrà mi jó gbà ní orúkọ Jésù àdúrà mi jó gbà óyá ní orúkọ Jésù àdúrà mi jó gbà látàtàlì àdàyà mazita prataya óyá gbàdúrà bú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa tó bá ń gbọ́ mi níbi tó wà yẹn tó bá ṣiṣẹ́ mo fẹ́ kó o gbé omi sí ẹ̀gbẹ́ mo pé mo máa ń gbàdúrà sí omi mo tó bá ṣiṣẹ́ níbi tó bá wà tó bá lọ gbé omi yẹn dání òun gbọ́ mi ni òun gbọ́ mi yẹn lọ gbé omi dání ibikíbi tó bá wà yẹn lọ tó bá ṣe kó o gbé omi yẹn dání kí olùwòsàn kó sọ̀kalẹ̀ wá olùdáǹdè kó sọ̀kalẹ̀ wá alágbára gíga kó sọ̀kalẹ̀ wá kó fún wọn ní ohun ìyanu ńlá lónìí ó gbàdúrà ti ṣe nínú orúkọ Jésù mọ́jọ́ ṣòro ṣe ní orúkọ Jésù títì mi mọ́jọ́ ṣòro ṣe títì mi mọ́jọ́ ṣòro ṣe Ọlọ́run lórúkọ Jésù títì mi mọ́jọ́ ṣòro ṣe fún mi mo sọ pé kò sí nǹkan tó ṣòro ṣe fún Ọlọ́run o bẹ́ẹ̀ kò mọ̀ bẹ́ẹ̀ o kò ohun tó ń béèrè fún ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ síwájú Ọlọ́run láti dúpẹ́ fún kankan ohun tí ìwọ gan sọ yẹn gẹ́gẹ́ Olúwa dá mi lóhùn ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó ń lọ síwájú Ọlọ́run tó ń dúpẹ́ lọ́rùn pé Ọlọ́run mo mọ̀ dúpẹ́ ó ti ṣe tèmi tán Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ tèmi ó ṣòro ṣe fún mi ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà tèmi má jẹ́ ó ṣòro ṣe ní orúkọ Jésù ọmọ Ọlọ́run gbàdúrà sẹ́ pé tí ò ní ṣòro ṣe Olúwa dáhùn níbi àyè ńlá dá mi lóhùn níbi àyè ńlá dá mi lóhùn níbi àyè ńlá dá ayé mi lóhùn ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù làkàtà kàdíàbà màkàtà liàdíàdíà ó sàílẹ̀bà mà àmvra ó tàlíàbà ní orúkọ Jésù óyá gbàdúrà ọmọ Ọlọ́run lórúkọ Jésù títì mi má jẹ́ ó ṣòro ṣe ní orúkọ Jésù títì mi ní orúkọ Jésù má jẹ́ ó ṣòro ṣe adéyanjú òde ọ̀run o mo ní kó yanjú tèmi lónìí adéyanjú òde ọ̀run o mo ní kó parí ọ̀rọ̀ ayé mi fún rere ó yá ọmọ Ọlọ́run gbàdúrà kékeré Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ ó dandan Olúwa dá sí ọ̀rọ̀ mi o títì mi má jẹ́ ó ṣòro ṣe ní orúkọ Jésù
ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó sọ fún Jésù, Ọlọ́run jọ̀ọ́ ohun rere tó tọ́ sí ayé mi, Olúwa mú lé mi lọ́wọ́. Àníṣe Olúwa fi ohun rere tó tọ́ sí mi lé mi lọ́wọ́. Ọmọ tọ́ sí mi o, ilé tọ́ sí mi o, ọkọ tọ́ sí mi o, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayọ̀ tọ́ sí mi, ohun rere tó tọ́ sí mi, Ọlọ́run ọ̀run o mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá ohun rere tó tọ́ sí mi, ó yá ọmọ Ọlọ́run gbàdúrà ohun tó tọ́ sí ọ tó mọ̀ kó tọ́ sí ọ táyé fi ń dùn ọ́, Ọlọ́run mú lé mi lọ́wọ́ o ní orúkọ Jésù. Oríire tọ́ sí mi o, gbẹ̀tọ́ mi fún mi, Ọlọ́run gbẹ̀tọ́ mi fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà Sátánì máa ń fẹ́ fi ẹ̀tọ́ yàn dùn yàn, ènìyàn gangan fẹ́ fi ẹ̀tọ́ rẹ̀ dùn yàn, ẹ̀tọ́ yàn dùn yàn láyé. Ohun tó tọ́ sí Jacob nílé Lábánì, ohun tó tọ́ sí Lábánì gangan mọ̀ pé ohun tó tọ́ sí rèé, ṣùgbọ́n kò mú lé lọ́wọ́. Olúwa gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ ẹlẹ́ran kó mọ jẹgun ìwòrí láyé. Gbẹ̀tọ́ mi fún mi bàbá o, bàbá gbẹ̀tọ́ mi fún mi. Jésù Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run tó pọ̀ nípá àti agbára, mo ní gbẹ̀tọ́ wà fún wa láyé sẹ́. Ajúnilọ́jẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Ó gbàdúrà, Olúwa gbà ohun tó tọ́ sí mi fún mi lónìí. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Bàbá ajúnilọ́jẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Bàbá gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Kábíyèsí ajúnilọ́jẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo agbá tó ní kò ṣeé ṣe kó ṣe gbé lórúkọ Jésù.
ohun tó tọ́ sí mi kó kàn mí lónìí, ohun tó yẹ ayé mi wá kíákíá o, ohun tó yẹ mi táyé ń gbé pamọ́ fún mi, ohun tó tọ́ sí ọ̀nà mi táyé ní kò ní kàn mí, ó yá gbẹ̀tọ́ mi fún mi ní orúkọ Jésù. Ẹ̀tọ́ mi láyé gẹ́gẹ́ bí ọmọ rẹ kí n ṣe rere, ẹ̀tọ́ mi láyé lórúkọ Jésù gẹ́gẹ́ bí ọmọ rẹ kí n tẹ̀síwájú, ẹ̀tọ́ mi láyé gẹ́gẹ́ bí ọmọ rẹ kí n pọ̀ sínú rere. Ọmọ Ọlọ́run gbàdúrà, Olúwa gba ẹ̀tọ́ mi kíákíá fún mi. Ọmọ Ọlọ́run gbàdúrà, sọ fún Ọlọ́run, ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè yìí mú lé mi lọ́wọ́. Óyá maza tó lẹ́kàyà. Ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó fún ọ ní ẹ̀tọ́ rẹ, ohun tó tọ́ sí ọ láyé o. Ó yá mú fún mi ní orúkọ Jésù. Mú lé mi lọ́wọ́ ajúlé ènìyàn ní orúkọ Jésù. Èyí tí ń jẹ ayé mi níyà, ajúlé ènìyàn. Èyí tí ń jẹ ayé mi lẹ́nu, ajúlé ènìyàn ní orúkọ Jésù. Èyí tí ń dààmú mi, ajúlé ènìyàn ní orúkọ Jésù. Èyí tó kọ ayé mi lẹ́rù, ajúlé ènìyàn ní orúkọ Jésù. Èyí tí ò fẹ́ kí n kà sí ọrí ní orúkọ Jésù, ajúlé ènìyàn ní orúkọ Jésù. Óyá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó gbàdúrà bá ṣe ń kọrin ẹ, mo rí bẹ́ẹ̀ pé èèyàn mú ìyẹ́ yẹn jáde, bẹ́ẹ̀ pé ó mú ìyẹ́ ó nà ìyẹ́ rẹ̀ jáde, ṣùgbọ́n ìyẹ́ yìí kì í ṣe ìyẹ́ tó dáa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ pé èèyàn nà ìyẹ́ jáde. Ó sọ fún Jésù, gbogbo ohun tá a dàbò ògo mi ní orúkọ Jésù, gbogbo ohun tá a dàbò ògo mi, gbogbo ohun tá a dàbò ògo ayé àwọn ọmọ mi, gbogbo ohun tá a dàbò mi lónìí ètí ò jẹ́ kí olóore rí mi, gbogbo ohun tá a dàbò mi lónìí ètí ò jẹ́ kí n rí aláàánú gbà, gbogbo ohun tá a dàbò ògo ayé mi lónìí ètí ò jẹ́ kí ayé mi kó gba ìtẹ̀síwájú lónìí, Olúwa ká kúrò ìbòjú òkùnkùn ní orúkọ Jésù. Óyá mú kúrò ní ọ̀nà mi. Ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́ bẹ́ẹ̀ kí Ọlọ́run kó ká kúrò. Óyá lónìí ni kó ká lónìí ní orúkọ Jésù. Lónìí ó ká, àníṣe bàbá lónìí ó ká. Gbogbo táyé dàbò ayé mi, gbàdúrà ní orúkọ Jésù. Oṣù yìí ò ní fẹ́ parí, màtátà lè àdáyà. Ọmọ Ọlọ́run gbàdúrà gbogbo táyé dàbò ayé rẹ̀, bàbá ó yá ká kúrò. Ọlọ́run ká kúrò, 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 Ọlọ́run ká kúrò. Gbàdúrà kí Ọlọ́run kó ká. Lónìí ó ká níṣẹ́. Mo ní lónìí ó ká níṣẹ́. Mo ní lónìí ó ká níṣẹ́. Ohun tí ayé dàbò mi, ohun tí ayé dàbò ayé mi, ohun tí ayé dàbò ọ̀nà mi, ohun tí ayé dàbò ayé àwọn ọmọ mi, ó yá bàbá ká kúrò, ká kúrò, ká kúrò, ká kúrò, ká kúrò. Gbàdúrà ká kúrò, Olùgbàlà ká kúrò, Olùgbàlà ká kúrò. Óyá gbàdúrà kí Ọlọ́run kó ká kúrò. Gbàdúrà kí Ọlọ́run kó ká kúrò ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Óyá gbàdúrà ní orúkọ Jésù. Óyá ká kúrò. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, ká kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára bàbá ká o, agbára Jésù ká. Agbára bàbá ká o, agbára Jésù ká. Gbogbo ìṣòro tó ń wà láyé mi o, agbára Jésù ká. Lóyá agbára bàbá ká o, agbára Jésù ká. Agbára bàbá ká o, agbára Jésù ká. Gbogbo ìṣòro tó wà láyé mi o,
ohun tó ń bẹnu ayé mi lónìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ohun tó dàbí kò ṣeé ṣe ní orúkọ Jésù, Olúwa fi agbára rẹ̀ mú lónìí. Ó ní orúkọ Jésù, Olúwa fi agbára rẹ̀ yanjú rẹ̀. Gbogbo ìṣòro tí ń bẹnu ayé mi, gbogbo ìṣòro tí ń bẹnu ọ̀nà mi, gbogbo ìṣòro tí ń bẹ ní ìrìn àjò mi, Ọlọ́run agbára rẹ̀ ká o. Ní orúkọ Jésù, Olúwa fi agbára ńlá yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run agbára rẹ̀ ká gbogbo ìṣòro tí ń bẹnu ayé mi, gbogbo ìṣòro tí ń bẹnu ayé àwọn ọmọ mi, Olúwa lu agbára ẹ lórí rẹ̀ lónìí. Ó yá ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù, bẹ́ẹ̀ kí Ọlọ́run kó lu agbára rẹ̀ lógun ayé rẹ̀, kó lu agbára rẹ̀ lórí ogun ayé rẹ̀ lónìí. Ní orúkọ Jésù, gbogbo ìṣòro tí ń bẹnu ayé mi, agbára rẹ̀ ká ní orúkọ Jésù, agbára rẹ̀ ká. Ọmọ Ọlọ́run gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run kó lu agbára rẹ̀ lórí ìṣòro ayé rẹ̀. Ó yá ọmọ Ọlọ́run gbàdúrà, sọ fún Ọlọ́run, agbára rẹ̀ ká. Ìdààmú mi tó gẹ́ bàbá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa má jẹ́ n wí lásán, má jẹ́ n ké lásán. Ní ọ̀nà ìyanu ètò kọjá òye mi, ohun tó tọ́ sí mi sẹ́, ohun tó tọ́ sí ayé àwọn ọmọ mi, mú lé mi lọ́wọ́, mú lé wọn lọ́wọ́. Ohun tó tọ́ sí ọ̀nà mi, ohun tó tọ́ sí ọkọ mi, ó yá mú lé mi lọ́wọ́, mú lé wọn lọ́wọ́, mú lé wọn lọ́wọ́. Ọmọ Ọlọ́run gbàdúrà, ohun tó tọ́ sí mi, mú lé mi lọ́wọ́. Ó yá mú ẹ̀tọ́ mi fún mi, mú ẹ̀tọ́ mi, Olúwa fún mi, Olúwa fún mi ní ẹ̀tọ́ mi lónìí. Ní orúkọ Jésù, ó yá gbàdúrà ní orúkọ Jésù kí Ọlọ́run kó fi ẹ̀tọ́ rẹ̀ lé lọ́wọ́. Ó yá sọ fún Ọlọ́run ní orúkọ Jésù, ohun tó tọ́ sí ayé rẹ̀, bẹ́ẹ̀ kí Ọlọ́run kó jọ kó fún ọ lónìí. Olúwa fún mi ní ohun tó yẹ mí o, Olúwa fún mi ní ohun tó yẹ mí o, ọmọ yẹ mí o, ọkọ yẹ mí o, ní orúkọ Jésù. Ìṣeré yẹ mí o, ayọ̀ yẹ ayé mi. Olùgbàlà mú lé mi lọ́wọ́, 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 Olùgbàlà mú lé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run kó fún ọ ní ẹ̀tọ́ rẹ̀. Ọmọ Ọlọ́run gbàdúrà bẹ́ẹ̀ kí Ọlọ́run fún ohun tó tọ́ yọ ní orúkọ Jésù, ohun tó tọ́ sí ayé rẹ̀, ohun tó tọ́ sí ọ̀nà rẹ̀. Olúwa mú lé mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà ní orúkọ Jésù. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ yọjú orí, Olúwa mú mi yọjú ọ̀tá mi lọ. Tó bá nawọ́ rẹ sókè báyìí, yóò yọjú orí rẹ lọ. Ó gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ yọjú orí o, Olúwa mú mi yọjú ọ̀tá mi lọ. Olúwa mú mi yọjú àṣetì lọ láyé. Àṣetì má jẹ́ ó borí ayé mi, ẹ̀gàn má jẹ́ ó borí ayé mi. Mú mi ju ọ̀tá mi lọ, mú mi ju àṣẹ, mú mi ju àmúbọ́ lọ. Ó yá ọmọ Ọlọ́run gbàdúrà, gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ yọjú orí o, Olúwa mú mi yọjú ọ̀tá mi lọ. Ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó mú ọ yọjú ọ̀tá rẹ lọ. Ó yá kíákíá gbàdúrà, sọ fún Ọlọ́run ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mú àwọn èèyàn yìí yọjú ọ̀tá wọn lọ, mú àwọn èèyàn yìí yọjú ọ̀tá wọn lọ. Ọmọ Ọlọ́run gbàdúrà, àdúrà nígbà bẹ̀ sí gbà á. Sọ fún Ọlọ́run kó mú ọ yọjú ọ̀tá rẹ lọ. Ó yá gbàdúrà, Olúwa mú mi yọjú ọ̀tá mi lọ ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó yá sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ kí Ọlọ́run kó mú ọ yọjú ọ̀tá rẹ lọ lónìí. Olúwa mú mi yọjú ọ̀tá mi lọ, Olúwa mú mi yọjú ọ̀tá mi lọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ nínú àánú rẹ, nínú àánú rẹ mú mi borí, mú mi borí Ọlọ́run alààyè. Nínú àánú ìwọ Ọlọ́run, Olúwa mú mi borí ogun. Nínú àánú ìwọ Ọlọ́run, Olúwa mú mi borí. Nínú àánú ìwọ Ọlọ́run, ó lè èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún. Ọlọ́run jọ̀ọ́ nínú àánú rẹ mú mi borí o. Ọlọ́run jọ̀ọ́ nínú àánú rẹ mú àwọn èèyàn yìí borí o. Ọlọ́run jọ̀ọ́ nínú àánú rẹ, Olúwa mú mi borí ogun. Olúwa mú mi borí ìdààmú láyé. Olúwa mú mi borí gbogbo ìjì yìí ní orúkọ Jésù. Ìjì tí ń fi ayé mi o, ìjì tí ń di ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Nínú àánú rẹ mú wọn borí, mú àwọn èèyàn yìí borí ogun. Olúwa mú àwọn èèyàn yìí borí ogun.
Nataya dado sataria. Mayadia endalia osato bragada. Àwọn Ọlọ́run gbàdúrà o. Méjì Ọlọ́run jọ̀ọ́ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Àwọn Ọlọ́run gbàdúrà o. Ndalebo slider. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, àwọn Ọlọ́run gbàdúrà, mo gbọ́ ohùn yẹn. Olúwa jọ̀ọ́ níbi tá a ju kọ́kọ́rọ́ àṣeyọrí mi sí, ibi tá a bá jù sí, Olúwa mú wá fún mi. Gbogbo kọ́kọ́rọ́ tá a ti gbà lọ́wọ́ rẹ tá a sọnù. Gbogbo kọ́kọ́rọ́ tá a gbọ́ tá a ti gbà. Ní orúkọ Jésù. Èyí tá a sọnù, gbogbo kọ́kọ́rọ́. Èyí tó mú tá a ti gbà sọnù lọ́wọ́ mi. Ọlọ́run jọ̀ọ́ gbà bá mú kọ́kọ́rọ́ àṣeyọrí mi mú lé mi lọ́wọ́. Olúwa mú lé mi lọ́wọ́ o. Olúwa mú lé mi lọ́wọ́ o. Olúwa mú lé mi lọ́wọ́ o. Kọ́kọ́rọ́ àṣeyọrí mi mú lé mi lọ́wọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá ní kò lè ṣe rere. Ó yá gbàdúrà k'Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Kó má bàa ṣe lásán. Kó má bàa wà ń bẹ̀ lásán. Kọ́kọ́rọ́ àṣeyọrí mi Olúwa gbà. Ibikíbi tá a bá fi sí. Ọwọ́ ẹnikẹ́ni tó bá wà. Látàyà dàbà sáìdà. Nàndíà dàlíà ó sà. Ibi tá a bá jù sí Ọlọ́run alààyè. Kọ́kọ́rọ́ àṣeyọrí mi o. Ó yá bàbá gbà fún mi mú lé mi lọ́wọ́ o. Ọlọ́run mú lé mi lọ́wọ́. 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 Ó yá gbàdúrà múra sọ̀rọ̀ rẹ. Ó yá gbàdúrà múra sọ̀rọ̀ rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ń fẹ́ kó wà kókò aago 10 ti fẹ́ lù. Ń fẹ́ kó omi tó wà aago 10 ti fẹ́ lù dàbí wẹ́ kí n ṣe orí ọ̀fẹ́ ní báyìí. Ṣùgbọ́n mi ní ṣorí ọ̀fẹ́, máa ẹ fún mi ní àkókò tíntínní kérété. Mo fẹ́ kí n ṣorí ọ̀fẹ́, ní ṣùgbọ́n mi tí ní ṣe. Ó kò fún mi ní àkókò kékeré díẹ̀. Ó sọ fún Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́ ní orúkọ Jésù, má jòjú ó tì mí. Ní orúkọ Jésù, má jòjú ó tì mí. Olúwa gba ìtìjú mi lónìí. Ìdí tí Ọlọ́run ó fi gba ìtìjú rẹ ni pé ojú ò lè tì í. Ó di èèwọ̀ kójú tí Ọlọ́run o. Torí ohun tó bá ti sọ bẹ́ẹ̀ ni ó sì rí. Tọ́lọ́run bá wo nǹkan tó ní pé dúdú ni. Dúdú ni ó dì lójú ẹsẹ̀. Torí ọ̀rọ̀ Ọlọ́run lágbára. Ọlọ́run jọ̀ọ́ gba ìtìjú mi. Ojú má jò ó tì mí. Ní gbogbo ọ̀nà tí mo ti wọ̀ fún, ojú má jò ó tì mí. Ọlọ́run gba ìtìjú mi o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run gba ìtìjú mi o. Ọlọ́run gba ìtìjú mi o. Ojú má jò ó tì mí. Ojú má jò ó tì mí. Ojú má jò ó tì ayé mi. Ọlọ́run gbàdúrà o. Ọlọ́run gbàdúrà o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá lórúkọ Jésù gbàdúrà kójú má jò tì ọ́. Ojú má jò ó tì mí Ọlọ́run alààyè. Ní gbogbo ọ̀nà ojú má jò ó tì mí. Mo ti fi ọ́ ṣe bí ìsádi mi bí àpáta mi o. Làtó tètè líkàtàyà. Màsúta líbragada. Gbàdúrà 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 gbàdúrà. Gbàdúrà gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa mo gbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o. Ọba tó dá mi bàbá. Agbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o. Ọba tó dá mi. Agbójú sókè sí ọ. Àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o. Ọba tó dá mi bàbá. Agbójú sókè sí ọ. Àpáta ayérayé. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o. Tó dá mi.
gbàdúrà ó sọ fún Ọlọ́run mo sọ pé mo ní kó gbé omi dá níbikíbi tó bá wà yẹn o gbọ́ mi mo yẹ ń sọ̀rọ̀ yẹn mò ń sọ̀rọ̀ fún ọ ní tó bá sì ń gbọ́ mi ò ń gbọ́ mi láìfù ní mo fẹ́ kó gbé omi dá níbikíbi tó bá wà mo fẹ́ kó gbé omi yẹn dá ní nàyàdà sátàlíàdà ó gbàdúrà Ọlọ́run mo gbé ojú mi sí ìwọ Ọlọ́run ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́wọ́ ọ̀dẹ lọ́dọ̀ rẹ ló wà sẹ́ ó yá mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù ìrànlọ́wọ́ tí ayé mi ń fẹ́ o ó yá mú lé mi lọ́wọ́ ó yá mú lé mi lọ́wọ́ ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ ìwọ ló ní kí n wá mo wá o ìwọ ló ní kí n ké pè ọ́ mo fọ̀rọ̀ mi lọ ní orúkọ Jésù ìwọ ló ní kí n má wo bò mí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa lálẹ́ àná mo sọ mo ní tí Ọlọ́run ó fẹ́ kó wo òun nìkan ni Ọlọ́run ó fẹ́ kó wo òun nìkan ó fẹ́ kí èèyàn kò fẹ́ kó wo bò mí bó ṣe pé owó lòun fẹ́ kò fẹ́ kó wo bò mí mo fẹ́ kó ọmọ lòun fẹ́ kò fẹ́ kó wo bò mí kò fẹ́ kó wo anywhere láyé bí kò ń ṣe pé ọ̀dọ̀ òun tó o bá lọ wo bò mí yóò bínú tó o bá sọ pé ó lọ wo bò mí Ọlọ́run yóò bínú ó sì nídìí tó sì bínú dédé ni ó tó láti bínú torí pé òun ló ṣẹ̀dá ẹ òun ló dáhùn kí ló ń wò káàkiri níbo ló ń gbójú sí gbogbo nǹkan yẹmi mo dá wọn ó tọ́ láti bínú ẹ pé kí ló ń wò èmi tí mo ṣe gbogbo kíní ó pa èmi tì ó lọ wá ń wo bò mí ìdí tí ó fi bínú náà ó tọ́ láti bínú torí pé kí lè ń wò náà ń ṣe léyìí níbo ló ń wò èmi mo ṣe gí ló ń wò ní àbínú omi ni àbọ̀yà ló ń wò ní gbogbo wọn àbí Sátánì ni èmi ó dá gbogbo wọn kò sì fẹ́ kó ọwọ́ bò mí bẹ́ẹ̀ ni níbò mí kò ń ṣe pé èèyàn ò lè rí ṣùgbọ́n ó ní ohun téèyàn ó san Sátánì kò ń fúnyàn ló ọ̀fẹ́ láyé kò sí nǹkan ó fi nǹkan dí nǹkan ni Sátánì kò sí ohun tó fún ọ láyé o ó fi dí nǹkan ni o ó fi nǹkan dí nǹkan ni Ọlọ́run ló ń fi ara rẹ̀ sílẹ̀ tí ò ní fi nǹkan dí nǹkan láyé fún ọ òun ni Ọlọ́run ó ní kí n má wo bò mí ó ní kí n má lọlé aláwo ó ní kí n má fọ̀rọ̀ mi lọ ó ní kí n fọ̀rọ̀ mi lọ ó yá dìde sí ọ̀rọ̀ mi tó o bá ní kí n má wo bò mí tó ní kí n wo ọ̀dọ̀ rẹ ó ní èmi ó bojú mi sórí òkè wọn ni ó ní bo ní ìrànlọ́wọ́ mi ó wà ó ní ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa wá ọba tó dé òun ayé Ọlọ́run dìde sí ọ̀rọ̀ mi lónìí ní wéréwéré ni ó dìde sí ni ní kíákíá ó dìde sí ni Ọlọ́run gbàdúrà wá pé kí Ọlọ́run kó dìde sí ọ̀rọ̀ rẹ̀ ó lọ kí ọ̀rọ̀ mi kó ní ìyànjú ó lọ kí ọ̀rọ̀ mi kó ní ìyànjú Ọlọ́run gbàdúrà mi gbúdọ̀ gbà lásán mi gbúdọ̀ fẹnu ara mi wí lásán ọyọ ọmọ Ọlọ́run gbàdúrà wá ọ̀rọ̀ mi ní ìyànjú lónìí ayé mi gbójútù óyá májú orí ọ gbàdúrà májú sún ọ gbàdúrà láǹtà yàtáyà máǹtò pàkátà óyá gbàdúrà ó ní kí n gbójú mi sókè sí ọ ó ní kí n má wo òbí mú ó ní kí n má lọ síbi kíbi ó ní ọ̀dọ̀ rẹ ní kí n wà ó ní kí n má so nkóhun ó ní ìwọ ní kí n gbẹ́kẹ̀lé óyá dìde o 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 ọmọ Ọlọ́run gbàdúrà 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 o óyá dìde o bàbá gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ẹ fún mi ní ìṣẹ́jú sí ó gbàdúrà Ọlọ́run jọ̀ọ́ lónìí àníṣe gbogbo ipá àti gbogbo agbára àti agbára sẹ́ tó níṣẹ́ títè mi kò ní yanjú ni ọ̀pọ̀lọpọ̀ mo ní ìlú òyìnbó téèyàn wá tàbí ibi téèyàn lóòótọ́ ọ̀lẹ́ má dàbí ẹni pé kò sí ogun gbogbo ẹ̀ ń lọ iná wà má jẹ́ Sátánì tán o ẹ lè máa taná sórí 24 hours
omi wà kẹsí kankan ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jòjé lọ ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju òjé lọ ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju òjé lọ láyé kò sí sátánì Nàìjíríà kò sí sátánì lóyìnbó sátánì ni sátánì ń jẹ́ iṣẹ́ kan náà ní gbogbo rẹ̀ ń ṣe sátánì ni sátánì ń jẹ́ iṣẹ́ kan ní gbogbo ẹ̀ ń ṣe iṣẹ́ kan náà ló fẹ́ ṣe láti bà ayé ẹni jẹ́ ni ayé òyìnbó yóò bàjẹ́ yányá ayé dúdú ni yóò mú yóò wò mọ́lẹ̀ ìdí kan náà ni kò mọ yàtọ̀ èyìnbó ni ẹ filẹ̀ o èyìnbó ló ń sọ lẹ́nu ẹ filẹ̀ àti èyìnbó rẹ̀ àti gbogbo ẹ̀ yóò gbà lẹ́nu ó gbàdúrà àníṣe Ọlọ́run aláàyè yanjú ọ̀rọ̀ mi ayé máa ń jò pọ́n mi lójúmọ́ ayé máa ṣáìdà ayé máa ń jò dà mí lóró ayé mọ bí tó ti dùn ọ́ látàyà ó mọ bí tó ti dùn ọ́ látẹ́lì àdàyàdà ó mọ bí tí ó ti dùn èèyàn láyé ayé máa jò pọ́n mi lójú ayé máa jò jẹ mí níyà ó yá ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù ó mọ̀dí tó fi dónú àdúrà yìí bẹ́ẹ̀ sí gbà á ń dalẹ̀ àbáṣáìdà ọ̀pọ̀lọpọ̀ mọ̀dí tó fi wà nú àdúrà yìí sẹ́ lónìí ó yá bẹ́ẹ̀ sí gbà á ayé máa jò pọ́n mi lójú ayé máa jò dá mi lóró ohun tí ó dìde à ń dàyà ọmọ Ọlọ́run gbàdúrà èèyàn kan gbàdúrà lọ́wọ́lọ́wọ́ bá ibi tó wà yẹn ayé máa jò dá mi lóró ayé máa jò pọ́n mi lójú àndàdàdà màsó tètèlè gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ibi tá a ti pè pàdé nítorí tèmi ọmọ Ọlọ́run gbà bẹ́ẹ̀ kéèyàn kó gbàdúrà o ibi tá a ti pè pàdé nítorí tèmi and the aside fún ibi lónìí Olúwa lórúkọ Jésù àrà ọ̀run tú wọn ká o àrà ọ̀run tú wọn ká màmá Yorùbá dá kó gbàdúrà ikọ̀ fọ̀rọ̀ ẹ lọ́lọ́run o ibi tá a ti pè pàdé nítorí tiẹ̀ ibi táyé ti wo ibi tí ó ti dùn ọ́ and the aside Ọlọ́run alààyè tú wọn ká ní orúkọ Jésù ayọ̀ mi má jò dìbànújẹ́ ní orúkọ Jésù ayọ̀ mi má jò sọnù lójijì ayọ̀ mi má jò dìbànújẹ́ ayọ̀ mi má jò sọnù lójijì ó yá gbàdúrà ní orúkọ Jésù ó yá gbàdúrà sẹ́ mo ní kí ayọ̀ rẹ kó má dìbànújẹ́ ayọ̀ mi má jò sọnù lójijì ní orúkọ Jésù Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ayọ̀ mi má jò dìbànújẹ́ ayọ̀ mi má jò sọnù lójijì ọmọ náà gbàdúrà ó yá fọ̀rọ̀ ẹ Ọlọ́run ní orúkọ Jésù ayọ̀ mi má jò dìbànújẹ́ ayọ̀ mi má jò sọnù lójijì fọ̀rọ̀ ẹ Ọlọ́run níbi tó wáyé ó yá gbàdúrà ayọ̀ mi má jò dìbànújẹ́ ní orúkọ Jésù ayọ̀ mi má jò sọnù lójijì ó yá dìde fún ìrànlọ́wọ́ mi ó yá dìde fún ìrànlọ́wọ́ mi gbèjà mi ó yá gbèjà mi ó yá gbèjà mi ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó gbèjà rẹ lónìí ó yá jà fún mi ní orúkọ Jésù ó yá jà fún mi gbẹ̀tọ́ mi fún mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó sọ fún Ọlọ́run àkókò tọ́lọ́run ní kí n fi ilẹ̀ ni máa fi ilẹ̀ ó sọ fún Ọlọ́run jọ̀ọ́ nítorí tèmi àti nítorí ẹ̀jẹ̀ rẹ Ọlọ́run lè torí tiẹ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ ni Ọlọ́run lè torí tiẹ̀ ó pọ̀ lọ́wọ́ Ọlọ́run nítorí tiẹ̀ Ọlọ́run lè mì ayé bẹ́ẹ̀ ni tó kù wọ nìkan láyé Jésù yóò sì wá láti wá kú fún ọ bẹ́ẹ̀ ni torí ẹ̀mí rẹ ó ṣe bí iwájú rẹ ẹ̀mí ènìyàn ó ṣe wájú ó ṣe bí iwájú Ọlọ́run ló mọ gbẹ̀ngínlẹ̀kì Ọlọ́run ló mọ bí ẹ̀mí ènìyàn ṣe wúwo tó èyí tó fi wá láti wá kú fún ènìyàn lórí láyé pé èèyàn ò gbúdọ̀ ṣègbé ó sọ fún Jésù àní nítorí tèmi sẹ́ àní nítorí ti ẹ̀jẹ̀ rẹ Olúwa yanjú ọ̀rọ̀ mi Olúwa yanjú ọ̀rọ̀ mi Olúwa yanjú ọ̀rọ̀ mi
ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ mi o nítorí tèmi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kí èèyàn kó gbàdúrà aṣọ ẹrú. Olúwa bọ́ lọ́rùn mi. Aṣọ ẹrú tá ayé wọ̀ mí pé níbikíbi tó bá lọ láyé ẹrú ló mọ̀ ṣe. Ọlọ́run gbàdúrà o. Olúwa bọ́ aṣọ ẹrú lọ́rùn mi lónìí. Olúwa bọ́ aṣọ ẹrú lọ́rùn mi. Olúwa bọ́. Mo fẹ́ kó múra, mo fẹ́ kó ó gbàdúrà ìtaratara ni. Ọlọ́run bọ́ aṣọ ẹrú lọ́rùn mi. Olúwa bọ́ aṣọ ẹrú lọ́rùn mi. Ò bá rìnrìn àjò, ò bá dáwọ́lé ohunkóhun, ní orúkọ Jésù. Ó yá bọ́. Gbàdúrà kí Ọlọ́run kó bọ́ aṣọ ẹrú lọ́rùn rẹ̀. Lọ́rùn àwọn ọmọ mi bọ̀. Ó bọ̀ níṣẹ́. Mo ní ó bọ̀ nẹ̀. Àní lónìí ó bọ̀ nẹ̀. Ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Ó bọ́ aṣọ ẹrú lọ́rùn mi. Nínú ìran mi ó bọ̀. Nínú ayé mi ó bọ̀. Lórí ayé àwọn ọmọ mi ó bọ̀. Lórí iṣẹ́ mi ó bọ̀. Olúwa bọ́ aṣọ ẹrú. Ó yá bọ́ lọ́rùn mi lónìí. Ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó bọ́. Ní orúkọ Jésù, gbàdúrà kí Ọlọ́run kó bọ́ aṣọ ẹrú lọ́rùn rẹ̀. Olúwa bọ́. Gbàdúrà kí Ọlọ́run kó bọ́ aṣọ ẹrú lọ́rùn rẹ̀ lónìí. Olúwa bọ́ aṣọ ẹrú lọ́rùn mi. Olúwa bọ́ nínú ìran mi. Ní orúkọ Jésù. Olúwa bọ́ nínú ayé mi. Olúwa bọ́ nínú ayé àwọn ọmọ mi. Gbàdúrà kí Ọlọ́run kó bọ́. Olúwa bọ́ aṣọ ẹrú lọ́rùn mi lónìí. Ní orúkọ Jésù. Ó yá gbàdúrà, sọ fún Ọlọ́run kó bọ́ aṣọ ẹrú lọ́rùn rẹ̀. Olúwa bọ́ lọ́rùn mi lónìí. Olúwa bọ́. Aṣọ ẹrú tá ayé wọ ayé mi. Aṣọ ẹrú tá ayé wọ ọ̀nà mi. Ní orúkọ Jésù. Aṣọ ẹrú tí ayé wọ iṣẹ́ mi. Ó yá gbàdúrà kí Ọlọ́run kó bọ́ lọ́rùn rẹ̀ lónìí. Olúwa bọ́ aṣọ ẹrú lọ́rùn mi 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 lónìí. Ní orúkọ Jésù. Olúwa bọ́ aṣọ ẹrú lọ́rùn mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa bọ́nú ayé mi lónìí. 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 Ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó bọ́. Ó yá bọ́ bàbá bọ́. Ní orúkọ Jésù. Ó yá bọ́ aṣọ ẹrú yìí. Ó yá bọ́ lónìí. Ó yá bọ́ lónìí. Ó yá bọ́ lónìí. Ó yá bọ́ lónìí. Ní orúkọ Jésù. Ó yá bọ́ lónìí. Gbàdúrà ní orúkọ Jésù kí Ọlọ́run kó bọ́ aṣọ ẹrú lọ́rùn rẹ̀. Ní orúkọ Jésù. Ó yá bọ́ lónìí. Ó yá bọ́ lónìí. Ní orúkọ Jésù. Ó yá bọ́ lónìí. Ó dà kó gbà mọ́ ẹ kó múra sí. Ó yá múra sí. Ó yá bọ́. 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 Lọ́dọ̀ àwọn ọmọ mi. Ó yá bọ́. Nú ayé mi. Ó yá bọ́. Ó yá. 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 Gbàdúrà kí Ọlọ́run kó bọ́ aṣọ ẹrú lọ́rùn rẹ lónìí. Nínú ìran rẹ kó bọ́. Nú ayé mi bọ́. Ó yá bọ́. Ó yá bọ́. Ó yá bọ́. Gbogbo agbára tó ń fi ọ́ ṣẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń fi ayé rẹ ṣẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń fi ìyànjú ṣẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní òní rere ní orúkọ Jésù. Ó yá ó yá ó yá ó yá ó yá. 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 Ó yá ó yá ó yá ní orúkọ Jésù. Ó yá bọ́ lónìí. Ó yá bọ́ lónìí. Lọ́rùn mi lónìí. Ó yá bọ́ lónìí. Nú ayé mi lónìí. Ó yá bọ́ lónìí. Nínú ìyànjú mi lónìí. Ó yá bọ́ lónìí. Bàbá bọ̀. Bàbá bọ̀. Bàbá bọ̀. Bàbá bọ̀. Bàbá bọ̀. Bàbá bọ̀. Ó yá bọ́ lónìí. Ó yá bọ́ lónìí. Ó yá bọ́ lónìí. Bọ́ lónìí. Gbàdúrà kọ́ lọ́run kó bọ́ aṣọ ẹrú lọ́rùn rẹ̀. Ó yá bọ́ lọ́rùn mi. Bọ́ lọ́rùn àwọn ọmọ mi. Bọ́ lọ́rùn ìdílé mi. Bọ́ lọ́rùn ọdún ọ̀ràn mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mo ló gbàdúrà sẹ́. Àníṣe Olúwa bọ́ aṣọ ẹrú lọ́rùn mi. Olúwa bọ́ ó dára kó o bọ́. Olúwa bọ́ aṣọ ẹrú ní ọrùn mi. Ó bọ́ sẹ́. Àní lónìí ó bọ́. Ó bọ́ aṣọ ẹrú lọ́rùn mi. Àgbà kí ló wà jàkáàdì ní ń bẹ lọ́rùn rẹ àbí èèyàn ló gbé wọ̀. Ayé mi ọ̀pọ̀lọpọ̀ eléyìí tó wọlé yẹn eléyìí tó rí ni eléyìí tó rí eléyìí tó rí ló mọ eléyìí mo yẹ tí mo ra aṣọ yìí ni olówó ńlá ló rà á mo mọ̀ bẹ́ẹ̀ ni ìwọ́n eléyìí tó wọ̀ sábẹ́ eléyìí tó fà yẹn tó rí yẹn
eléyìí tó wá wọ̀ sábẹ́ ẹni kí Ọlọ́run kó bọ́, eléyìí tán ti wọ̀ ọ́ tó fa ara rẹ̀ wọ̀ fún ara rẹ̀, eléyìí tán wọ̀ fún ọ wọ́n kọ́ ló wọ̀ wọ́n wọ̀ fún ọ ní. Ó gbàdúrà kí Ọlọ́run bọ́ lónìí. Olúwa bọ́ sẹ́ ayẹrútáyé wọ̀ mí, ayẹrútáyé wọ̀ mí, ayẹrútáyé wọ̀ mí. Oyan bọ̀ tó bá bọ́ ti Joseph, tó bá bọ́ ti Joshua àti ọmọ wa Núnù, ó bọ̀ tèmi ni. Àníṣe ó bọ̀ tèmi, ó bọ̀ ti ràn mí, ó bọ̀ ti ayé mi, ó bọ̀ ṣẹ́ ni. Àwọn ọ̀run gbàdúrà kọ́run kó bọ́ àṣẹ lọ́rùn rẹ̀. Ó yá bọ́ lónìí o, ó yá bọ́ lónìí o, ní orúkọ Jésù mi bọ̀. Olúwa bọ́ aṣọ ẹrú ní ìrìn àjò mi, Olúwa bọ́ aṣọ ẹrú ní ọ̀nà mi. Mo ní má jò sùn ọ gbàdúrà. Ó yá bọ́ tó bá ti gbà ṣẹ́gun tirẹ̀, ó ti bọ́nu. Ó yá bọ́ lónìí, bọ́ lónìí, bọ́ lónìí, olùgbàlà, bọ́ lónìí, olùgbàlà, bọ́ lónìí, olùgbàlà, bọ́ lónìí, olùgbàlà, bọ́ lónìí. Ó yá bọ́ lónìí, olùgbàlà, bọ́ lónìí. Ó yá bọ́ lónìí, olùgbàlà, bọ́ lónìí. Ó yá bọ́ lónìí, olùgbàlà, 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 bọ́ lónìí. Bàbá bọ́ lónìí, bàbá bọ́ lónìí, bàbá bọ́ lónìí, olùgbàlà bọ́ lónìí. Ó yá bọ́ lónìí, ó yá bọ́ lónìí, olùgbàlà bọ́ lónìí, olùgbàlà bọ́ lónìí, bàbá bọ́ lónìí. Ó yá aṣọrú bọ́ lónìí, aṣọyà bọ́ lónìí, aṣọṣiṣẹ bọ́ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kó gbómi dání àbí bẹ́ẹ̀ ni. Tá bá ti gbàdúrà sómi yẹn, ó wá ka Psalm 76. Psalm 76. Ó ka Psalm 76. Omi yẹn ní ìgbà mẹ́ta, ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló fi ó fomi yẹn gbàdúrà sínú ilé ẹ̀. Ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló fi gbàdúrà sínú ilé ẹ̀, tó fi wọ́n lé ẹ̀ ní ìgbà mẹ́ta. Ọlọ́run alààyè, ìwọ ló mọ èyí o, èmi ò mọ̀ o, ṣùgbọ́n ohun tó sọ fún mi mo sọ. Gbogbo ènìyàn yìí lórúkọ Jésù tán gbé omi ìdání. Agbára ńlá, agbára ìṣẹ́gun, agbára ìdáǹdè, agbára ìwòsàn, agbára ńlá tí Ọlọ́run fi ń ṣe tàwọn tiẹ̀ tó fi yanjú ọ̀rọ̀ àwọn èèyàn láyé. Agbára ńlá lórúkọ Jésù Kristi, ètò wọnú omi lọ, ètò ń wọnú Bẹ́sẹ́dà, ètò mú ìwòsàn wá. Agbára ńlá la ila asa ila ataya la andali adodari adaba. Agbára ńlá tó wọnú Bẹ́sẹ́dà yìí tó mú ìwòsàn fún àwọn ènìyàn. Mo mọ̀ fọ̀rọ̀ rẹ ṣeré o. Ní orúkọ Jésù, ó yá kó wọnú omi lọ. Agbára múnilẹ́rú o, lórúkọ Jésù, ó yá ṣẹ́lógún, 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 ṣẹ́lógún. Ní orúkọ Jésù, ṣẹ́lógún, ṣẹ́lógún, ṣẹ́lógún. Mo gbàdúrà fún èèyàn kan tó wà ní ìhàmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù, ó yá tú sílẹ̀, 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 tú sílẹ̀. Yàdà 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 yàdà. Ó yá bàbá, iṣẹ́ rẹ rèé. Ó yá bàbá iṣẹ́ rẹ rèé. Ó yá bẹ̀rẹ̀ yìí. Ó yá tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀. Ó yá tú sílẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀, tú sílẹ̀. Agbénipa ènìyàn ò ní gbé ọ̀pá o. La ilà àlìbà àṣà ilẹ̀ kárìbà kárìà. Matiti di adandi atalia telia tataliada. La lialia katilia kataya. Mandila astalia kataya. Gbogbo ẹ̀ta di fi àmì sí lára lọ́rọ̀ báyìí. Ọlọ́run Ísírẹ́lì, ó yá. Àmì náà parẹ́. Oríire ò ní gbà bọ̀dẹ̀, kò ní gbà bọ̀dẹ̀, kò ní gbà bọ̀dẹ̀, kò ní gbà bọ̀dẹ̀, kò ní gbà bọ̀dẹ̀. Ó yá Ọlọ́run alààyè ṣiṣẹ́ yìí. Orí àwọn èèyàn yìí kó orúkọ Jésù kò ní gbà bọ̀dẹ̀, kò ní gbà bọ̀dẹ̀, kò ní gbà bọ̀dẹ̀. Ó yá Ọlọ́run alààyè iṣẹ́ rẹ̀ rí bẹ̀rẹ̀. Ó yá ṣe ìtúsílẹ̀ yìí kíá. Ai makailiba saida. Látàtàtà ẹ̀jẹ̀ rẹ̀ ò ní kanlẹ̀ lè prato prakata. A ò ní
ní tàjẹ̀ rẹ sílẹ̀ ní prato toliada Jésù ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ luka ìdàbàkàtà ẹ̀jẹ̀ rẹ̀ ràtà títẹ̀ ayé ò ní ta kò ní ta kò ní ta ó di èèwọ̀ màyílẹ̀ áńdì àkàsà ìdìbàkàlìbàkàlìà mo ló di èèwọ̀ lónìí ní orúkọ Jésù óyá Ọlọ́run ṣiṣẹ́ ìwòsàn yìí óyá Ọlọ́run ṣiṣẹ́ ìtúsílẹ̀ yìí kíákíá óyá bẹ̀rẹ̀ óyá omi agbára Ọlọ́run kó wọnú omi lọ ó wọnú omi lọ ó wọnú omi lọ ó wọnú omi lọ ó wọnú omi lọ kó ṣe ìwòsàn kíá kó ṣe ìtúsílẹ̀ kíá ní orúkọ Jésù agbára Ọlọ́run kó wọnú omi lọ omi kó gba ìwòsàn omi kó gba ìwòsàn omi kó gba ìwòsàn omi kó gba ìwòsàn má fọ̀rọ̀ ara rẹ ṣeré dáńdá yàgàdàyàdà yà agbára Ọlọ́run kó wọnú omi lọ ní orúkọ Jésù ò ní gbàlejò ọ̀ràn ò ní gbàlejò ọ̀ràn ò ní gbàlejò ọ̀ràn óyá oníṣẹ́ ibi ò ní jẹ́ fún ọ óyá ẹgbà fi iṣẹ́ rán iṣẹ́ òkùnkùn rán óyá ẹ padà nínú ilé yìí ẹ padà óyá látàtàtàtàtà màtàtà liàdàyà óyá agbọ́ Ọlọ́run kó dìde fún ọ lónìí agbọ́ Ọlọ́run kó ṣe olùwòsàn rẹ ní orúkọ Jésù ayọ̀ rẹ kó kún gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí ni mo wí? Mo ní kó ká 76 nínú ọmọ kó o sì fi wọ́n lé kó o fi ní ìgbà mẹ́ta kó o fi gbàdúrà kí ni ń gbàdúrà oníṣẹ́ ayọ̀ tó jẹ́nu ilé yìí ire kó dúró sínú ilé tí mo wà yìí ire kó bá ìran mi látòní lọ lórúkọ Jésù ajírégbé ènìyàn abarejẹ́ ní orúkọ Jésù kò ní bari rẹ jẹ́ mọ́ àwọn èèyàn yìí rè Olódùmarè ó yá fẹnu ara rẹ wí tirẹ̀ kí ló ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run bóyá mi ì tí ì sọ mo ní kí ló ń fẹ́ lọ́wọ́ Olódùmarè ó yá bẹ̀rẹ̀ sí fẹnu ara rẹ wí Ọlọ́run mò ń fẹ́ ayọ̀ mi Ọlọ́run mò ń fẹ́ oríire mi Ọlọ́run mò ń fẹ́ ayọ̀ gbàdúrà sẹ́ fẹnu ara rẹ wí tiẹ̀ fún Ọlọ́run ọba tó ń Ọlọ́run tó ń gbọ́ àdúrà wá gbọ́ ìgbé ẹkún mi o bàbá Ọlọ́run tó ń gbọ́ àdúrà sẹ́ wá fi ire bẹ̀ mí wò Ọlọ́run tó ń gbọ́ àdúrà sẹ́ wá gbọ́ ìgbé ẹkún mi sẹ́ Ọlọ́run tó ń gbọ́ àdúrà wá fi ire bẹ̀ mí wò ó di dandan Ọlọ́run tó ń gbọ́ àdúrà sẹ́ gbọ́ ìgbé ẹkún mi o Ọlọ́run tó ń gbọ́ àdúrà wá fi ire bẹ̀ mí wò ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú gẹ́gẹ́ bí o ti wí wájú Olódùmarè Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún àwọn èèyàn yìí gẹ́gẹ́ bí o ti wí níwájú Olódùmarè Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún àwọn èèyàn yìí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi lọ́wọ́ omi ẹ̀ẹ̀kan yẹn náà ni o omi ẹyọ kan yẹn náà ni omi ẹyọ kan yẹn náà ló fi gbàdúrà yẹn omi ẹyọ kan yẹn náà ni ó lè rọ́ sí ṣùgbọ́n omi ẹyọ kan yẹn ni gẹ́gẹ́ máa dà yẹn nù máa tún omi ẹyọ kan yẹn ni o ìyanu ńlá kó ṣe ẹnu ayé rẹ ó rí ẹ̀rí bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah hallelujah ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí ó wà lọ́sẹ̀ tí ń bọ̀ ní gẹ́gẹ́ bí aago mẹ́sàn-án àárọ̀ gẹ́gẹ́ bí aago mẹ́sàn-án àárọ̀ mo fẹ́ ká bá ń bọ̀ ní àdúrà yìí ká má dá nìkan wá ẹ ká sọ nípa àdúrà yìí fáwọn ènìyàn ọ̀pọ̀lọpọ̀ láti lè gbọ́ kò bá jẹ́ ibikíbi táwọn èèyàn bá wà kò bá jẹ́ wọ́n lè gbọ́ mo tún fẹ́ sọ pé a tún lè download sí orí fóònù wa àkókò ayọ̀ mi àdúrà Yorùbá ni o lè mú whether app or whatever thing tí a bá ní Android ní Apple ní a lè download ẹ̀ sórí fóònù àkókò ayọ̀ mi a lè download àkókò ayọ̀ mi gangan fún ara ẹ̀ sórí fóònù wa a tún lè lọ sórí tune in ká download ẹ̀
àkókò ayọ̀ mi tune in ó máa wà ń bẹ̀ àkókò so ọ̀nà láti gbọ́ àdúrà yìí ó wà so mo fẹ́ ká sọ fún àwọn èèyàn má dá nìkan wá òun àdúrà ní ń gbà ò lè gbà tó bá ń sọ fún òun àwọn èèyàn lọ́wọ́ ni láti bá Ọlọ́run sọ àjọ ń bá Ọlọ́run sọ̀rọ̀ bó ṣe ń wí tí èlèmí náà ń wí tèmi o bẹ́ẹ̀ ni àjọ ń bá Ọlọ́run sọ̀rọ̀ ní pé kí Ọlọ́run kó ṣe mo sì gbàdúrà ní kíákíá ní wéréwéré Ọlọ́run yóò ṣe inú ayé rẹ̀ ẹ má bínú pé mo gbà àkókò yín léni o ẹ má bínú pé mo gbà àkókò yín àdúrà yín á gbà ìyanu ńlá ó rí àdúrà yín á gbà ìyanu ńlá lórí mo gbàdúrà fún màmá Tósìn ní orúkọ Jésù àdúrà yóò gbà lórúkọ Jésù ìyanu ńlá yóò rí ní orúkọ Jésù ọmọ náà ò ní sọnù àdúrà yóò gbà ní orúkọ Jésù ìyanu yóò rí ní orúkọ Jésù ó yá lórúkọ Jésù Àbẹ̀kẹ́ gbà ìyanu ó yá lórúkọ Jésù ìyanu ńlá lórúkọ Jésù kó ṣẹlẹ̀ ní ayé rẹ̀ ó yá ògo Ọlọ́run kó farahàn ògo Ọlọ́run kó farahàn ní orúkọ Jésù ó yá bọ̀dá Túndé ní orúkọ Jésù ògo kó bú jáde ó yá kó bú jáde ó yá kó bú jáde ẹwọ Ọlọ́run kó farahàn ó yá gbogbo agbára ní orúkọ tó bá ti lọ síbi ire tani padà wá ó yá lónìí lórúkọ Jésù kí Ọlọ́run kó fi òpin sí ògo àtẹ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù ní orúkọ Jésù kó tàn sí ọ̀nà rẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí ó yá bẹ́ẹ̀ ni ó sì rí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa ẹ̀fẹ́ mọ́ ti Ọlọ́run dàpọ̀ tiẹ̀ mọ́ kó bọ́ ọ gbé lórúkọ Jésù ayọ̀ rẹ kó kún ilé tó gbà yìí lórúkọ Jésù korípa rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín lórúkọ Jésù hallelujah àdúrà rẹ ti gbà o.